Ẹ̀yin ọmọ yín Tolulaṣẹ Oguntosin, mo bẹ̀ yín wípé ká nífẹ̀ẹ́ àṣà wa ní ilẹ̀ Kaaro-Oojiire. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ àṣà wa. Ẹ wo alphabet Oduduwa, ẹ wo bó ṣe rẹwà. Bó ti wulẹ̀ jẹ́ pé bóyá ìjọba wa ò tí ì gbà wọlé, wọn tí ní ká máa lò ní ilé ìwé. Ẹ wo àrà tí a fi ń dá. Ẹ wo àwọn ọmọ tí a ti kọ́ ní ilé ìwé, àwọn tí wọ́n ti gba ìwé ẹ̀rí. Ó ṣe pàtàkì ká nífẹ̀ẹ́ àṣà wa o. Ìfẹ́ tá bá ní sí àṣà wa ni Olódùmarè yóò fi gbé wa ga. Ẹ wo àwọn ìran tí wọ́n nífẹ̀ẹ́ àṣà wọn. Ẹ wo àrà tí Ọlọ́run bá dá nílé ayé wọn. Ẹ jẹ́ ká wa náà nífẹ̀ẹ́ àṣà wa kí Olódùmarè lè bá nífẹ̀ẹ́ wa, kí a lè bá àwọn ìran tó kù ní àgbáyé. Òun nìkan láfẹ́fẹ́ tí ń fẹ́, tí ń darẹ́ ní síbi torí. Òun nìkan ní ìjì tí ń janilá èrò tẹ́lẹ̀. Bí ìfẹ́ ti dùn tó, bẹ́ẹ̀ náà ló tún korò sí. Ìfẹ́ ní fúnni lómijé, ló tún fẹ̀mí sẹ́nu ẹni. Ìfẹ́ dúró nínú ìṣòro. Ìfẹ́ dúró nínú ìpọ́njú. Mo ti wù kọ́ lè jẹ́. Let me feel the need to wanna live, wanna love, wanna feel so free. Come on, tango with me. Come on, let me teach you how to live. Let me give you a reason to live. Toba lo matele, boba duro maduro tiya. I just wanna be with you. You and me. I am you. Emi àti wọ́n nìkan. Ṣoṣo. You and me. I am you. Emi àti wọ́n nìkan. Èmi àti ẹ nìkan ṣoṣo. Ẹ wo bí èmi nìkan ṣe ń ṣiṣẹ́. Ọ̀tá bá pé méjì èmi àti ẹ, a máa gbé Aebajiogbe alphabet Oduduwa, a máa gbógun kí a gbà. Ẹ wo bí ọba yìí ṣe nífẹ̀ẹ́ àṣà, bó ṣe nífẹ̀ẹ́ Aebajiogbe, sínú ẹ̀ dùn tó ń lùlù tó ń jó wípé à ń kọ Aebajiogbe fi ń kọ ọba Akili sí ààfin wọn. Ọba Akili òun ni a kọ sí ààfin yìí báyìí.